Onini 25 يوم الأحد جمادى الأخرى 1437 هجرة التسواجو لوري أقولي أروا إيتي أبني عيسى بن مريم عليه السلام حي في السماء وسينزل قبل الساعة عيسى أم مريم اللعيني ننو سما قسي ما سوكال شواجو أكوكو نا إيا شواجو أكوكو أجندي بقويدا نشوكي akole ti mo fun lori YouTube oun ni anabi Isa mbo anabi Isa mbo ibi ti aka alaye oro de lori e oun na ni ibi ti ati so pe ninu awon eruju èyí tí àwọn tí wọ́n sọ pé Isa ti kú tí wọ́n kóra wọn sí àwọn tí wọ́n sọ pé Isa kò ní padà wá mọ́ ọkàn pàtàkì nínú àwọn ìrújú tí wọ́n kóra wọn sí náà ni sísọ pé àwọn hadithi ànábì tó wá lórí rẹ̀ wọ́n fi ẹ̀sùn kan àwọn hadithi náà wọ́n ní hadithi irọ́ ni wọ́n hun mọ́ ànábì ni wọ́n lọ yọ́ nínú bíbélì ni wọ́n wá kọ́ lárúbáwá ni wọ́n wá sọ pé ànábì ló sọ pé Isa ń bọ̀ wọ́n nídìí tí àwọn kò fi gbà á gbọ́ nìyẹn. Èsì tá a wá fún wọn padà lórí ẹ̀ òun ni pé gbogbo ẹni tó ń sọ bẹ́ẹ̀ pátápátá ní tilé toko wọn kì wọn ò sí ní ipò ẹni tó lè bu ẹnu àtẹ́lu hadith nítorí pé wọn kì í ṣe onímọ̀ nípa hadith. Ọ̀rọ̀ wọn wá dàbí ẹni tó ń sọ ọ̀rọ̀ nípa nǹkan tí ò ní mọ̀ nípa rẹ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ìranu ni ìrégbè ni ìsọkúsọ ni kò ní jẹ́ àtẹwọ́gbà lọ́dọ̀ àwọn tí wọ́n mọ pàtàkì mà. Bákan náà la fún wọn lésì padà pé tó bá já sí pé hadithi yẹn bá jẹ́ hadithi irọ́ tí wọ́n hun mọ́ ànábì lẹ́sẹ̀ tí wọ́n ń fàyọ nínú bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn tí wọ́n nímọ̀ nípa hadithi wọn ó ti ṣe àlàyé lórí ẹ̀ nítorí wípé ìkẹ́kẹ̀ẹ́ pàtàkì nínú ìkẹ́ tí ọlọ́run ṣe fún ànábì wa muhammad sallallahu alayhi wa sallam òun náà ni pé ọlọ́run kó ọ̀rọ̀ ànábì yọ lọ́wọ́ àwọn àparọ́mọ ni aláwù subhanahu wa ta'ala ó kó ànábì wa muhammad yọ lọ́wọ́ àwọn tí wọ́n ń parọ́ mọ́ lódodo ni pé àwọn kan parọ́ mójìṣẹ́ ọ̀nà wọ́n sọ ọ̀rọ̀ wọ́n fi tìsọ́dọ̀ òjìṣẹ́ ọlọ́run ní tirọ́ àmọ́ ọlọ́run ọba afọnimá ọba tó rán òjíṣẹ́ rẹ̀ níṣẹ́ ó la ọmọ yìí ìjọ ànábì yìí lọ́wọ́ ibú àwọn ẹni ibi bẹ́ẹ̀ ìyẹn ló sì fa kí àwọn kan nínú ọmọlẹ́yìn ànábì kí wọ́n jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ànábì ìmọ̀ náà ó sì kúrò ní ìmọ̀ ọ̀rọ̀ ìmọ̀ tí wọ́n ń kọ́ ní gbogbo ilé ẹ̀kọ́ léèké òní ìmọ̀ nípa ọ̀rọ̀ ànábì tí wọ́n ń pè ní mustalahul hadith ìmọ̀ yìí
won o sa dede gbe kale ti ki ba se nitori ipenija to waye lori oro ojisi Olorun oro ta nabi ba so awon ipenija to waye lori e on lo fa ti won fi gbe imo ide imana oni npati ya didun oni nse ofi to to oro kan tenike ni ba pe ni oro ojisi Olorun gbogbo àwọn tọ́lọ́run wá jogún ìmọ̀ yìí fún kò sí ẹnìkan nínú wọn tó sọ pé àdìsí ìsá o àdìsí rọ́ọ̀nì kò sí ẹnìkan nínú wọn tó sọ pé àdìsí ìsá wọn fà á yọ wọn kọ́ bí rẹ̀ jáde láti inú bíbélì ni. Tí àwọn aláìmọ̀ kan bá wá ń sọ bẹ́ẹ̀ kí láàrin retí lọ́dọ̀ aláìmọ̀ kan bí kò se kó pe góòlù ní bánda kò sí nǹkan tá láìmọ̀ ká fẹ́ pe góòlù tayọ bánda onímọ̀ nípa góòlù ní ọ̀dà góòlù mọ̀ àwọn tí wọ́n dá ọ̀rọ̀ mọ̀ wọ́n fi rinlẹ̀ pé àwọn àdìsí tó wáyé lórí ọ̀rọ̀ ànábì ìsá ọmọ mariam òdodo ní gbogbo mọ̀ gbogbo àwọn onímọ̀ àdìsí wọn panupọ̀lé lórí bípòdodo ni wọn ì bá rí tó fẹ́ yọrú ẹ̀ tó bíbélì ìyẹn ò túmọ̀ sí wípé wọn kọ́pì ẹ̀ láti inú bíbélì. Nígbà táwọn onímọ̀ ti wá panupọ̀ wípé àwọn àdìsí yẹn àdìsí òdodo ni tá a sì bí àwọn tí sọ pé àwọn tí ń pè ládìsí rọ tá a bí wọn léèrè pé ǹjẹ́ yìí nímọ̀ nípa àdìsí tí wọ́n láwọn onímọ̀ nípa rẹ̀ tìta láwà lò. Ẹni tí ń sọ̀rọ̀ tí ọmọ nípa rẹ̀ àtẹni tó ń sọ̀rọ̀ tọ́mọ̀ nípa rẹ̀ ọ̀rọ̀ ta ló yẹ ká múlò. Bákan náà àwa fi rinlẹ̀ wípé níwọ̀n gbà tí gbogbo àwọn onímọ̀ àdìsí ti sọ pé àdìsí yẹn fẹsẹ̀ rinlẹ̀ tí gbogbo àwọn àáfáà yòókù náà sì parapọ̀ tí wọ́n fẹnu kò lé lórí yálà onímọ̀ fíkìú ni yálà onímọ̀ tẹ̀síìrù ni nínú gbogbo àwọn ẹ̀ka ìmọ̀ tí bẹ nínú islam táyé ń kọ́ ìdí nìyí tí wọ́n fi panu pọ̀ pé ẹnikẹ́ni tí ọba tako ìṣẹ̀mí ìsá nínú sọ́mà ẹnikẹ́ni tọ́ba tako ìpadàbọ̀ ìsá ní òpin ayé wọn nínú ẹni bẹ́ẹ̀ kí gbogbo mùsùlùmí ó gbógun tì kí wọ́n tako nítorí bó ti tako ọ̀rọ̀ ìṣí Ọlọ́run. Bákan náà onítọ̀hún wọn ló ti di kẹfìrí ó ti ṣàìgbàgbọ́ nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run tọ́ba wa jásí pé ilẹ̀ sẹ̀ríà la bá wà ìdájọ́ rẹ̀ òde wá tẹ̀síwájú sí i la bá wà nílẹ̀ sẹ̀ríà wọn á mú lọ sí kóòtù láti fẹ̀sùn kàn án wípé ó ṣàìgbàgbọ́ nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run ó tako ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run tọ́ba gbà kó ń jẹ̀bi wọn ní kó ronúpìwàdà tọ́ba gbà láti ṣe bẹ́ẹ̀ kò ní sọ wóruwòru mọ́ àmọ́ tọ́ba takú sórí pé rárá fẹ́ àní jésù ti kú ni ìsá ti kú kò sì ní padà wá mọ́ ilé ẹjọ́ dájọ́ pé kí wọ́n lọ pa á nítorí pé gbogbo ẹni tọ́ba ti takú òdodo ọ̀rọ̀ ní àgbo ibi tí wọ́n bá ti ń dòfin Ọlọ́run ó ti jẹ̀bi ikú. Àwọn aláìmọ̀ kan ní ọmọ sọ pé kí wá ni ọ wá kàwá àti ìsá lódodo ni pé kò sí tó kàwá àti ìsá ṣùgbọ́n ètò lérò pé ọkàn wà nípa rẹ̀ gbogbo àwọn ànábì Ọlọ́run ọmọ ìyá kan náà ni wọ́n ọkàn wà bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ọkàn wà ní abala pé nǹkan tó lọ́ọ́ bá sọ nípa rẹ̀ a gbọ́dọ̀ gbàgbọ́
nkan ti o jise wa Muhammad sallallahu alaihi wasallam to ba so ni pare agbodo gba go o se wa ni ki loka wa ni ko ro isa onisi ya ni isa jan ni wa ni se nkan ta na bi so ni pa adam sa ta gbo ni se ta na bi so ni pa na bi nu se aga gbo ni se ti Allah anabi so ni pa na bi Musa sa ta gbo ni gugu anabi kokan ti anabi so ni pa won sa ta gbo ni la nufariqu bayna ahadin minhum ani ya kaka soto ninu gbagbo wa ki se pe won je anabi ti wa rara sugbon won je anabi olodun ta si godo gba won po ohun ti olodun ba so je pa won ta na bi wa so je pa won dadan ni fun muslimi ka gba gbo bi be ko eyan ti ba se anabi olodun kan o dike feri bi agbere ni isin olodun ni on da anabi isa lai ni baba iya le kan lo ni ti muslimi ba kudo lati gba gbo o dike feri allah ni anabi isa se awon ase iya lo kan to n fun se ti muslimi ba ko lati ni gbagbo ninu re yo dike feri anabi nuhu alayhi salam olodun so pe o ka oko oju omi nigbati ekun omi sele riri aye lati pa awon alaigbagbo run to ba kuna lati gbagbo o di keferi so on to le so wa di keferi ninu esin wa oni kikuna lati ni gbagbo si ntolo n so nipa awon ise re o se wa loro yi sokan wa oni se oni oko wa ni run ni a ri ti pe oko wa ni run bẹ́ẹ̀ la àṣírí sí pé ọkọ̀ wa bá sì gbà wẹ̀ ṣùgbọ́n ń tọ́lọ́ ń sọ nípa rẹ̀ nígbà tó ọba gbọ́ gbọ́ lọ́wọ́ gbọ́ ohun tọ́lọ́ ń bá sọ nípa ẹni kan gbọ́dọ̀ gbàgbọ́ ọlọ́gbà nàbí wa muhammadu gbọ́ nǹkan tánàbí bá sọ nípa ẹni kan gbọ́dọ̀ gbàgbọ́ nítorí náà ọlá nǹkan tí àwọn tí wọ́n ń sọ pé yíṣọ́ padà wà máa ń jẹ ni pé a sì nílẹ̀ ṣẹ̀ríà wọn ò tó wí ni orílẹ̀-èdè tí islam ti ń ṣèjọba wọn ò tó bẹ́ẹ̀ wí wọn ti di ohun gbàgbé torí ẹni tó sọ ohun tí ò tó bá nǹkan ẹni tó sọ ohun tí ò tó bẹ́ẹ̀ hùn tí ò tó yẹn ó di ohun gbàgbé pèlè ta sí kéèyàn wá takọ̀ ọ̀rọ̀ òjì sí ọlọ́run ó sì tún máa pèrè lọ́mọ lẹ́yìn ànábì so ewu tó ń bẹ níbi ọ̀rọ̀ yẹn nìyẹn o ewu tó ń wà níbi ọ̀rọ̀ yẹn nìyẹn kí á di àárín yẹn mú ìyẹn túmọ̀ sí pé kì í ṣe pọ́ pàdé ẹnìkan tí yóò tako ìpadàbọ̀ isa ọwà ni wọ́n ti ní apá ọ́ ọwọ́ bí tọrọ ẹ̀gbọ́n ni pé kì í ṣe mùsùlùmí nígbà àwọn bímí lẹ́yìn lẹ́kọ̀ọ́ wípé ọ̀dà ẹni tí ọ̀bà wa gbàgbọ́ pé jésù ń padà bọ̀ ńkọ́ ìkòwò ló wà kú ní kẹfìrí ni ìjẹkẹfẹrí wọn ìkànnù wọn ò lè mọ kí ká fẹ kírun kírun láwàá pọ kó lóun ṣáájú kírun fún wa a lè léun lẹyìn rẹ ipò táwọn oṣù fi wà ipò tá máa di wà náà ní ipò ẹni tó bá sọ pé yíṣọ padà wà mọ wà a lè kírun lẹyìn wọn tírun bá dà wà pọ òun kálukú yà kírun ẹ lọtọọtọ ni tí àwọn bá ti lẹyìn wa a lè lé wọn dànù ṣùgbọn àgbọdọ kírun lẹyìn wọn wọn ò wulẹ̀ nírun ẹni tó ní isọ padà wà má kò wulẹ̀ nírun kò láwẹ̀ ọ̀n darẹ̀ láàmú ni. ilé ẹjọ́ islam tí bá ń bẹnu àwùjọ òun ló máa ṣe ìdájọ́ pé kí wọ́n lọ mú wọn kí wọ́n sì pa wọn kì í ṣe individua kan ni ọ̀wà pàdé ẹni tí wọ́n ti pè ní kéfèèrè tí ọ̀wà sọ pé òun fẹ́ ká rárá wọn ì ṣe ìdájọ́ báyẹn gbogbo ó di yanpanyanrin ni gbogbo rẹ yóò di yanpanyanrin yóò dàrú ètò gbọdọ wà ẹnikẹ́ni nàìjíríà gan náà lábẹ́ òfin tiwọn wọn ò fààyè sílẹ̀ kí aráàlú mólè kọpa wọn ò fààyè sílẹ̀ kí aráàlú kó sì dájọ́ lọ́wọ́ ara rẹ̀ ẹni yòówù tí wọn bá fẹ́ sùn tán wọn gbé lọ sí ilé ẹjọ́ wọn gbọdọ fi ìdí ẹsùn rinlẹ àti bó ṣe jẹbi ẹsùn kí adájọ tó wá sọ pé níwọn gbà tó ti jẹbi ẹsùn
agasi pe idajo re oni bayi oni bayi to ba je mo won lodo won won fi e won to ba je mo ki won pa won pa ile ejo oni yo se idajo lori eni to ba je bi esun sugba wa mo idajo re le nitori ka ma ba ko sinu takuteun ka si le sora furu won lati ba won gbugbu esin po